الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة. Nbati wa se ni muridi se ti jani ya Allah ta'ala ani ibi tin lo lori baba wa nu bukata ti e ti biya oba ti bi le je muridi seki ha mada ti jani e wo ti ku onu enu o se ma be lowo re pe ma ro buka mama ki bolaya wa ma shifa uga wa maike wa nuka ma pe nkan mi nbe ti won ko kale tori awa ti a ti deyan yo ma ka buku ba to deyan baba wa se kumutar rahimahullah afagba afasare koto won gba baba nbe laye afa mo wan so pe abuku jo kan to lo fi kan wa inu to nipe eh abuku awon yan ma bi baba lere pe ki labuku awon lo mutaru won wa lohun ku won awe won agbe won nu yepe Allah abuku hun na to abuku ni yan ni oku ewe e so sinu koto abuku je kan hun na wa to be la won eyan nbe ninu eyan baba pe mi ase oda ku mi ase ko kale won ma bi pe ma ro buka ti won biro ase arab na ma ro buka Allahu Akbar aduru aduru seta ile hun se laye eh mon karat na kiru ko ma so npe ma ro buka buka tani abiru baba je kamale ya mo wa lo ba pe ma ro buka eh iye ju yen lo lo fi mo wa mo pe be o ba de si se be ko to kun o bi Allah ta ba ti ni po yopo nuku ni won bi olere ama tara n ba ti saanu re to ba ti pasi won se bere we omo to pasi aye omo to fail ni omo rojo wallahi mo se dan wo ni o pasi ni to ba ti pasi certificate re lona si won awon pele lelejo mo an ba ti n biru awon baba wa si amo sai le re pe ma ro buka safety jani oni ana rabu wa ma dinuka se ibrahim oni ehe wa ma kiblatika anabi oni kini to tu se nbe awon kan won gba pe malaika ta ba wonu sare awon woli kan be ta ba wo be ta awon malaika oni bi won ni maro buka alona ni o kan awon fa sufi ni lo rin be lodun kan lo ni ninu awon agba awon ti won je oni sufi won poruko re ni abu yazid al bastami won ni abu yazid al bastami yi won ni woli olon ni won ni gba to ku won wa gbe sinu sare awon family padà sílé awon malaika meji wa yo si won wa ni ya aba yazid al bastami ma rabbuka tani olohun ba re wa ma nabiyuka anabi wolon tele wa ma dinuka esin wolon se won ni abu yazid al bastami o wa bere si wo won pe eyin malaika en bi emi lere ipe tani olohun oba ti temi ayan ga yin lẹnu afahun lo ti so oke se mi o oni ayan ga yin e lẹnu re lohun bi kan ni se gbadun ni tumẹ emi wole olohun ti mo ti wole olohun temi at olohun fira wa le ngba kan le se wa nbe lowo mi farabatahuma o si mu okun ama bi to ti rokun na o wa so awon malaika meji o wa so won male titi fun 40 days ko to tu won le pada ipe ele so fọlọhun ele si se jele gbogbo àwọn tíra burúkú tá a máa ń ka nílẹ̀ yorùbá náà yìí tíra tá a wí náà wọ́n ka bá àwọn jama ń lọrin ni o sẹ́ri pé ẹni tí òkè ogun ti mọ̀ pé àlọ́ ìjàpá àti kíni jẹ́ lẹ́yìn àti yanni wò ni malaika ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa gbogbo àwọn eléyìí àráyè fún mọ́ nílẹ̀ yorùbá kí sẹ́wù kan kọ́kàn jòkó lẹ̀ kọ́kàn máa wúwe kọ́ wa ni èyí tó ń fi sọ bẹ́ẹ̀ ni pé ká ẹ lè bá a mú ojú ọ̀nà sufi ní ojú ọ̀nà ìmọ̀ táwọn sufi hàn wọn malaika ni nítorí ipò tí wọ́n ní lọ́dọ̀ ọlọ́run ìfẹ́ dá kọ sí òyìn ẹ̀ tó ló ti kú a sì mọ bó ṣe kú àmọ́ tó bá kú bóyá ti tú bá àmọ́ tó sọ láǹsí kínní ìlànà sọ ìròrí yẹn sì tún ń bẹ lọ́dọ̀ ẹlòmíín náà yí pé
baba kan won ni baba yen to ba wonu sare awon yen ku leni tawon malaika ma bi pe maro buka adunbo yen na laipe awon mo le ni so o se wu kan ko so nkan o won lawon baba tawon yen won ku leni to ma bi pe maro buka tan ba wonu sare olohun ni sawon le le fe ma bi awon le yen need ke ma bi won ni kankan anabi sin so fa won sahaba pe yin ti won bi yin re o anabi so fa won sahaba abi ta la anabi so fun jona ti won ba wa na wi la be I pe yin ti won bi yin ni o ngba won bi sahaba won wa ni biafa ad-da'watu an-nabawiyya nad'u ila Allah nad'u ila Allah bil kitab wa sunnah